Baba mi oru re awon lo gbe mi la ta se ide yo ni jo gbe lo ya mi lo duro bi lo la loko to bi asi si wa sai e ba mi ki ma ma mi e ma ba mi ki ma ma mi abi amo wa ko ja po ro po ko se bi ti o le ri so ti o sọ pé òun ò ní wá òun àgbékà lórí mi lọ́lá òun fi ìṣẹ́ sọ fún kí mímí rẹ̀ ń bá kan pẹ̀lú àdúrà rẹ̀ ó ṣeun mọ́ mímí kí n tó jẹ́wọ́ gbọ́dọ̀ jẹ́ màmá mi àgbékà kí n tó wọṣọ gbọ́dọ̀ ẹni àtà lẹ́ni عبد العزيز الصوتي عليه واحد بشيو بابا المقدم الخليفة هو ما فات سودي وري بابي ودو بابا عبد العزيز الصوتي ìkan nínú àwọn wà níyì ọlọ́ni ṣó ara olùjẹ yìí àwọn tó bá ma ìdí kí ó dáadáa wọn mà wí pé àwọn ni wọn ní ìjìnlẹ orí wọn kò tíra àwọn kò sí ìdí òsín lórí wọn. Bí wọn bá wá bọ̀ wà fà èyí sì ẹ̀bùn owó máa lórí owó 50,000 kó máa lọ ní àkàtì. Kò lẹ́jọ́ orúkọ náà padà ní ọmọ méjì èjì rẹ̀ mi náà dáwó. Ìyá àgbèjì ìyá ìlú Amẹ́ríkà. Mo láàrin dúnú rẹ̀ mọ́ jẹ́ o fáwà òbí láyé. Àyè ìdí owó rẹ̀ ló wà tó dùnúbà ló jẹ́. Àsáàmì àti Fínì òní ìmọ̀ akọrin kan. Ìyá mi ayé mi. Àlàkẹ́ mo fẹ́ràn.